orúkọ ńlá Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí o. Àyìn ológo fọwọ́ agbára rẹ̀, ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́ wa. Wọ́n la gbéga, wọ́n la yìn lógo fún orí rẹ̀ lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbà yín. Ìwọ la tọ̀ wá, ìwọ la gbé ohùn wa sókè sí. Ẹ̀mọ́ ìwọ la fẹ́ rí, Olúwa járe ọ́. Bàbá náwó agbára rẹ̀ jáde, lọ́wọ́ ìṣẹ́gun rẹ̀ jáde. Jẹ́ kí gbogbo ènìyàn tí ó gbóhùn wọn sókè níwájú ìwọ Ọlọ́run kan rí ire rẹ̀. Jẹ́ kí ayọ̀ wa kó kún, jẹ́ ká ní ìgbàlà, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó bàlẹ̀ ayé wa. A ó sì yàn ọ́ bàbá, láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tó Ọlọ́run fún wa yìí o. Ẹ ká dúpẹ́ fún oore tí Jésù ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ohun tó ṣe lórí ọ̀nà wa gbogbo. Ọba tó pa wá mọ́, tó dá wa sí, ọba tí ò jẹ́ kí ojú tì wá. Ẹ ká dúpẹ́ fún oore ńlá èyí tí Ọlọ́run ṣe. Let's begin to thank him and give that honor to God for all that he has done for us. Fún ohun tí Ọlọ́run ṣe ní ìrìn àjò ayé wa, fún ohun tí Ọlọ́run ṣe ní ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe o, olóore ọ̀fẹ́ ó máa ṣe o. Aláàánú mi, mo yàn ọ́, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún mi. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run, ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀ èyí tá a rí gbà. Let's appreciate him and give that honor to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run wa ó ṣe o. Ó ṣe bàbá, a yìn ọ́ Jésù. Ó ṣe ẹ̀mí mímọ́, a gbé ọ ga, a yìn ọ́. Let's appreciate him. Let's give that honor to him. Ẹ ká gbé ohùn wa sókè ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tí Ọlọ́run ṣe yìí. For this grace of God in our life. Fún oore Ọlọ́run lórí ayé wa. Ọmọ Ọlọ́run jẹ́ ká dúpẹ́ pé Jésù ṣe o. Ìwọ tó gbà mí, ìwọ tó gbà mí lọ́wọ́ ikú, ìwọ tó gbà mí lọ́wọ́ àrùn. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà, oore ọ̀fẹ́ ńlá èyí tó tọ́ ayé wa wá. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fi wá sílẹ̀ fún ìyà jẹ, ọba tó dúró ti ayé wa, ọba tó dúró ti iṣẹ́ wa, ọba tó dúró ti ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó ṣe o, ó ṣe o ẹ̀mí mímọ́, ó ṣe Olódùmarè. We thank you, God. We honor you, God. We appreciate you, God. We thank you, God. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú ọ̀nà wa gbogbo. Ọba tó jẹ́ agbára fún wa. Let somebody thank him. Let somebody appreciate him. Show that thanksgiving heart before the Lord. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún ìrìn àjò náà. Ọba tó pa wá mọ́, ọba tó òjòjú tì wá fún ìrìn àjò náà nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ rẹ̀ èyí tá a fi ń yan, oore ọ̀fẹ́ rẹ̀ èyí tó pa wá mọ́ tilétilé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bọ́ Ọlọ́run ó ṣeun o. I'm here to thank you. I'm here to exalt you. I'm here to worship you. Mo wá dúpẹ́ oore ni bàbá, oore rẹ lórí ayé mi èyí tí ò fi gbà kan dúró. Oore rẹ nínú ilé mi bàbá. Somebody appreciate the Lord. Ẹnìkan gbé ohùn rẹ sókè láti yin Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Let's thank him. Ẹ ká dúpẹ́ oore Olódùmarè o fún oore tí Ọlọ́run ṣe, fún oore tí Ọlọ́run ṣe lórí ayé wa, fún oore tí Ọlọ́run ṣe lórí ilé wa, fún oore tí Ọlọ́run ṣe ní ọ̀nà wa gbogbo. Lord, I worship you. Lord, I exalt you. Lord, I magnify you. Ìwọ mo dúpẹ́ oore rẹ o. Ọlọ́run mo yàn ọ́. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Let's thank him. Let's give that honor to him. Ẹ ká dúpẹ́ fún ohun tó ṣe, fún ohun tí Ọlọ́run ṣe, fún ohun tó ń ṣe lọ́wọ́ nínú ayé rẹ, fún ohun tó ń ṣe lọ́wọ́ nínú ilé wa, fún ohun tó ń ṣe lọ́wọ́ nínú ayé ọmọ wa.
ẹ ká dúpẹ́ oore Ọlọ́run pé Jésù ṣe o, ìwọ tó gbà mí lọ́wọ́ ẹkún, ìwọ tó gbà mí lọ́wọ́ òṣì. Let's thank him, let's bless the Lord, let's glorify him, let's appreciate him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Father, we thank you. Father, we honor you. Father, we exalt you. Father, we magnify you. Ìwọ la gbéga, ìwọ la yìn. Ta ni ó tún gbéga o? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí kò ṣe bàbá lókè, ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó gbà á lọ́wọ́ ìyà. Let's thank him. Let's glorify him. Let's bless the Lord. Ẹ ká dúpẹ́ ká yìn Ọlọ́run fún oore rẹ̀ lórí ayé wa, fún oore rẹ̀ lórí iṣẹ́ wa, fún oore rẹ̀ ní ọ̀nà wa gbogbo. Ọlọ́run ò ṣeun, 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 Ọlọ́run mo yìn ọ́ o, Ọlọ́run mo gbé ọ ga o, Ọlọ́run mo fọpẹ́ fún ọ, Ọlọ́run mo dúpẹ́ o, dúpẹ́ oore Ọlọ́run, dúpẹ́ oore Ọlọ́run, dúpẹ́ oore Ọlọ́run lórí ayé rẹ ni. Let's thank him. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Olúwa yìí. Ọlọ́run ò ṣeun. Ẹ ká fẹ́ mí ìmoore hàn sí pé a mọ oore Olúwa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ pé a mọ oore Olúwa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́. Àmàràbà oṣùkò tó lẹ́gà wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a mọ oore Olúwa. Pé Jésù mo mọ oore rẹ. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù mo mọ oore rẹ lónìí fún ohun tó ń ṣe lórí ilé mi, fún ohun tó ń ṣe lórí iṣẹ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, we thank you. Father, we honor you. Father, we worship you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe o, olóore ọ̀fẹ́ mi ò ṣe o, aláàánú mi ò máa ṣe o, ọba tó gbà mí lọ́wọ́ ìyà ò ṣe o, ọba tó gbà mí lọ́wọ́ ẹkún ò ṣe o, ọba tó gbà mí lọ́wọ́ òṣè ò ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe. Father, we thank you. We thank you, God. We honor you, God. We bless your name. Àyàn, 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 ọba mímọ́, àyàn olùgbàlà, ọba tó ṣe agbára fún wa. Let's thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Father, we thank you, God. Father, we honor you, God. Father, we thank you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. We honor you, Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Jésù mo yìn ọ́. Jésù mo fọpẹ́ fún ọ. Jésù mo gbé ọ ga. Jésù mo yìn ọ́ lógo fún oore tó ṣe nínú ayé mi, fún oore tó ṣe lórí ilé mi, fún oore tó ṣe nínú ayé ọmọ mi, fún oore tó ṣe ní ọ̀nà mi gbogbo. I'm here to worship you. I'm here to exalt you. I'm here to magnify you. Mo wá dúpẹ́ oore ni. I'm here to bless your name. Mo wá dúpẹ́ oore tó ṣe fún ayé mi ni. Ọlọ́run ó máa ṣe o. Ọlọ́run ó máa ṣe o. Ọlọ́run mo yìn ọ́ o. Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run mo fi ọpẹ́ fún ọ. Mo yìn ọ́ lógo fún àánú ńlá. Àánú ìwọ Ọlọ́run lórí ayé mi. Àánú ìwọ Ọlọ́run lórí iṣẹ́ mi. Àánú ìwọ Ọlọ́run ní ọ̀nà mi gbogbo nínú ayé àwọn èèyàn yìí. Ọmọ Ọlọ́run jẹ́ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe o. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ti dáwọ́lé. Let's thank him. Ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú ẹ̀. Dúpẹ́. Dúpẹ́ oore Jésù. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Lórí ilé mi ó ṣe. Nínú ayé àwọn ọmọ mi ó ṣe. Lórí iṣẹ́ mi ó ṣe. Lórí ọ̀nà mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fi ọpẹ́ fún ọ. I'm here to thank you, God. I worship your name. I worship your name. Mo gbé ọ ga. Mo fìyìn fún ọ. Mo dúpẹ́ oore ìwọ Ọlọ́run. Mo dúpẹ́ oore ìwọ Jésù. Mo dúpẹ́ oore tó ṣe nínú ayé mi. Mo dúpẹ́ fún oore tó ṣe lórí ilé mi. Mo dúpẹ́ fún oore tó ṣe nínú ayé ọmọ mi. I'm here to worship you, to bow before you and to say thank you, O God. Láti sọ pé o ṣé.
kábíyèsí o ṣé o, kábíyèsí o ṣé o, kábíyèsí o ṣé o, kábíyèsí mo yìn ọ́, kábíyèsí mo gbé ọ ga, kábíyèsí mo fọpẹ́ fún ọ, mo fi gbogbo ògo fún ọ, gbogbo ògo ló yẹ ọ́, gbogbo ògo ló yẹ ọ́, gbogbo ìyìn ló yẹ ọ́. Jésù o ṣé o, ọlọ́run o ṣé, ọlọ́run o ṣé, Jésù o ṣé o, kábíyèsí, kábíyèsí, dúpẹ́ lọ́wọ́ ọlọ́run yìí, bàbá àgbà, kábíyèsí, kábíyèsí rẹ ọba wa, dúpẹ́ lọ́wọ́ ọlọ́run, kábíyèsí, kábíyèsí rẹ olódùmarè sẹ́, kábíyèsí, kábíyèsí rẹ ọba wa, dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba tó gbà ọ́. Jésù o ṣé o, Father we thank you. Jésù o ṣé o, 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 ọlọ́run a dúpẹ́ fún oore tó ṣe o. Jésù o ṣé o, Jésù o ṣé o, o ṣé o ṣé o ṣé o ṣé o ṣé o, Jésù o ṣé o, Jésù o ṣé o, Jésù o ṣé o, àwa yìn ọ́ ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa, àwa yìn ọ́, yìn ọ́ ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé àwa yìn ọ́ o ọlọ́run, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa, àwa yìn ọ́, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa, àwa yìn ọ́ o, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa, àwa yìn ọ́ o, àwa jẹ́wọ́ rẹ ìwọ l'Olúwa, àwa yìn ọ́ o, ẹ̀dá wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa, àwa yìn ọ́ o, àyàn dúpẹ́ sẹ́ ọlọ́run wa, àwa jẹ́wọ́ pé ìwọ l'Olùgbàlà, àwa yìn ọ́ ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa, èmi yìn ọ́ o. Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa. Dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù o ṣé o, Jésù o ṣé o, Jésù o ṣé o, Jésù o ṣé, a gbé ọ ga, kábíyèsí a yìn ọ́, Jésù o ṣé o, Jésù, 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 ẹ bá mi júbà rẹ, ó lẹ fún o, Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ bẹ́yẹ, ẹ bá mi júbà rẹ, ẹ bá mi wólẹ̀ fún o, Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ bẹ́yẹ. Óyá, ọpẹ́ rẹ dà fún Jésù yìí tó kú fún ọ.
fara rẹ̀ jì fún ayé rẹ̀ ni o. Ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ oore tó ṣe. Ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa. Ọkọ̀ ọpẹ́ rẹ̀ dà níwájú ẹlẹ́dàá rẹ̀. Ó yá ẹ bá mi júbà rẹ̀ sẹ́, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́. Ó yá ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó tọ́ sí gbogbo ògo sẹ́, òun ló tọ́ sí lórí ayé rẹ̀, òun ló tọ́ sí lórí ọmọ rẹ̀ gbogbo. Ó yá fọpẹ́ fún Olódùmarè, ọba tó dó ti ayé rẹ̀ tó ń ṣẹ́gun fún wọn ni, ọba tí ò jẹ́ kójú ti ayé rẹ̀ ni mò ń wí, ọba tí ò jẹ́ kí ọ̀tá gbaṣọ lára rẹ̀ ni mò ń sọ o. Ó yá ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó yá ọpẹ́ rẹ̀ dà ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Òun ló tọ́ sí, ó yá fi fún ìwọ nìkan lọ. Àjùbà rẹ̀ ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Gbogbo ògo gbogbo ọlá ìwọ nìkan lọ. Fi gbogbo ògo yìí fún alágbára gíga olórí ọ̀fẹ́ ni. Ó yá ọpẹ́ rẹ̀ dà lọ́pẹ́ yẹ. Lórí ilé o, lórí ọmọ gbogbo ìwọ nìkan lọ. Kábíyèsí ńlá ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Oníkábíyèsí ńlá nìkan lọ́pẹ́. Oníkábíyèsí Olódùmarè bàbá mi ò ìwọ nìkan lọ. Oníkábíyèsí Olódùmarè àtògbani lọ́wọ́ ìyà Olódùmarè bàbá mi ò kábíyèsí ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó ṣé o Jésù kábíyèsí. Ó ṣé o. Ó ṣé o. Ó ṣé o. Ó ṣé o. Ó ṣé o Jésù kábíyèsí. Ó ṣé o. Ó ṣeun o Jésù. Ó ṣé o bàbá Jésù. Àdúpẹ́ o bàbá, ẹ ṣé o Jésù. Alágbára gíga o bàbá. Ó ṣé o Jésù ní gbogbo ọ̀nà. Ó ṣé o ṣé lórí ilé mi ni o. Ó ṣé o lórí ọmọ gbogbo ni. Ó ṣé o Jésù. Ó ṣeun o Jésù alágbára. Ẹ ṣé o kábíyèsí bàbá. Ó Jésù. Ó ṣeun o sá Jésù alágbára. Ó ṣé o Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nígbà tágbára. Òun ló ń bá wa ṣe, òun ló bá gbẹ́rù rẹ̀. Ẹrù yẹn ò bá ti wọ̀ Ọlọ́run tí ò bá ṣe pé Ọlọ́run ló bẹ́ẹ̀ gbé. Ó ní bí kò bá ṣe pé Olúwa tó wà nípa tiwa kí la ọba máa wí. Òun ló máa wà nípa tiẹ̀ tó fi dúró lónìí o. Òun ló wà nípa tiwa tá a fi ń yan o. Òun ló wà nípa tiwa tá a fi ń sọ̀rọ̀ o. Ọ̀tá ti fẹ́ gbóhùn tipẹ́tipẹ́ Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí Jésù. Dúpẹ́ mo fi yìn fún ọ. Gbogbo ògo yẹ ọ́. Dúpẹ́ gba gbogbo ògo.
kò fi ṣe tirẹ̀. Gba gbogbo ògo Ọlọ́run mi tí mo gbójúlé. Gba gbogbo ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo Ọlọ́run mi tí mo gbójúlé. Gbogbo ògo jẹ́ tìrẹ Olódùmarè. Gbogbo ọlá jẹ́ tìrẹ Ọlọ́run alààyè ṣẹ́. Gba gbogbo ògo Ọlọ́run mi tí mo gbójúlé bàbá mi ṣẹ́. Gba gbogbo ògo, gba gbogbo ògo, óyá óyá gba gbogbo ògo Ọlọ́run mi tí mo gbójúlé. Kábíyèsí. Èmi yóò dúpẹ́, àwa yóò dúpẹ́, èmi yóò dúpẹ́ fún oore tí bàbá ṣe. Èmi yóò kábíyèsí. Èmi yóò dúpẹ́, óyá óyá, oore tí bàbá ṣe fún mi ọba ayé kò lè ṣe sá. Èmi yóò dúpẹ́, oore tó ṣe fún ọ. Èmi yóò dúpẹ́ fún oore tí bí bàbá ṣe ṣẹ́ṣẹ́ṣẹ́ o. Èmi yóò dúpẹ́. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ni bàbá tó tó bàbá. Alágbára, ìwọ lójú bàbá lọ o. Ìwọ lálágbára lórí ayé mi. Kábíyèsí oṣó ni bàbá tó tó bàbá wá wá. Lójú bàbá lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ lórí ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ fún ìṣẹ́gun tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ọlọ́run mi ó máa ṣeun o. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun o. Gbogbo èèyàn jẹ́ ká jẹ́ ẹni tó mórí níwájú Olúwa lónìí láti sọ fún pé ó ṣe o fún ìpèsè yẹn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ètò tó ní, fún ohun tó ń ṣe lọ́wọ́, tí ó ní ohun tó ń ṣe bí ò tilẹ̀ yé wa. Ó ń bá iṣẹ́ lọ lórí ayé wa. Ó lè má yé wa, ṣùgbọ́n Ọlọ́run kò gbàgbé. Ẹ ká dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ò gbàgbé mi. Father, I thank you. Lord Jehovah God, we honor you. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Father, we thank you. We give all the praise to you. We give that honor to your name. We thank you for that love of God. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. A dúpẹ́ fún àánú èyí tó fún ayé wa. Somebody thank him. Lift your voice and appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ṣeun o. Father, we thank you. Lord, we bless you. We glorify you. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. A dúpẹ́ fún àánú ìwọ Ọlọ́run yìí. Ní gbogbo ọ̀nà ló ti jẹ́ alágbára fún ayé wa. We thank you, God. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Father, we thank you. Father, we honor you.
Jehovah God will bless your name. Wọ́n la dúpẹ́ fún ohun tó ń ṣe. Wọ́n ló jẹ́ agbára fún ayé wa. Wọ́n ló jẹ́ ibi ìsádi ògo fún ayé àwọn wa gbogbo. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Gbogbo tí mo ti ṣẹ̀ sí Ọlọ́run dáríjì. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Lord, forgive me my sin. Let the blood of Jesus cleanse you from every iniquity of your heart. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Somebody open your heart to God. Ẹ sọ fún Ọlọ́run alààyè kí ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. That the blood of the Lamb cleanse you from every sin. Cleanse your life from every iniquity, from all trespasses and transgression. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè that the blood of Jesus, la paroso kotakataya, rikatoli masuko tolegabo, wash away your sin. Ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ sọ dàdúà that the blood of Jesus wash away every sin, every iniquity in your heart, in your life. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Ẹnìkan gbà ládùá. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn wẹ̀ ayé mi lónìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ilé mi lónìí. Ẹ pe orúkọ Jésù. That the blood of Jesus to cleanse me from all my sins, from all my iniquity, from all my trespasses, from all my transgression. Ẹ̀jẹ̀ àgbàládùá. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Sọ fún Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí tọmọtọmọ. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí. Ẹ gbà á ládùá pé kí Ọlọ́run alààyè kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé wa. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ilé mi. Somebody pray that the blood of Jesus to wash you. Olúwa dẹ̀jẹ̀ ilé mi lórí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé mi tọmọtọmọ. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ iṣẹ́ mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù bá mi pa olùfisùn lẹ́nu mọ́. Mo fẹ́ ká pe orúkọ Jésù dáadáa. Ẹ já ké pé Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ lónìí pa olùfisùn lẹ́nu mọ́ lórí ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn pa olùfisùn mọ́ lórí ilé mi. Ẹ pe orúkọ gbogbo ẹni tó ń fẹjọ́ rẹ sùn. Gbogbo ẹni tó ní pé ire ò tọ́ sí ọ. Gbogbo ẹni tó ní pé kíní ẹ ò lè rí ṣe mọ́ kó o gbàgbé ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Gbogbo olùfisùn, every accuser of our life, of our dream. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn bá mi pa olùfisùn lẹ́nu mọ́. Olùfisùn tí ń béèrè ìjìyà ẹ̀ṣẹ̀ lórí ayé mi. Ai masaida. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ẹ sọ fún Ọlọ́run gbogbo èèyàn sẹ́ pé kí ẹ̀jẹ̀ Jésù kó pa olùfisùn lẹ́nu mọ́ lórí ayé wa. Ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn kó pa olùfisùn lẹ́nu mọ́. Gbogbo ẹni tó ń fẹjọ́ rẹ sùn ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ń béèrè fún ìjìyà, èyí tí ń béèrè fún ìdájọ́ lórí ayé wa. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Silence the accuser of my life. Ẹ̀jẹ̀ Jésù bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Ẹ gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, olùfisùn náà ní Sátánì. Bíi pé ó máa lọ síwájú Ọlọ́run ní gbogbo everyday láti sọ nípa Ọlọ́run, láti sọ nípa fún Ọlọ́run. Sátánì ó ń lọ níwájú Ọlọ́run everyday ní gbogbo ọ̀nà ní. Even though Sátánì gángan kò kí ń ṣe nǹkan fún yàn láì pé kó rí nǹkan kan nínú ayé èèyàn. Ó lè jẹ́ nǹkan kékeré, nǹkan ká sílẹ̀kùn fún ṣáá ni. Ó lè jẹ́ ìbínú, ó lè jẹ́ ìjà. Okay, tó bá rí bẹ́ẹ̀ àwa ò sì mọ̀. Thank God for the blood of Jesus. Thank for the advocate of our life that always plead for us before the Father. Ìdí ṣe Jésù. Ìdí sọ pé Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ o. Ò ní ṣe bẹ́ẹ̀ fún ọmọ yẹn o. Ò ní ṣe bẹ́ẹ̀ fún o. Wo nǹkan tó ń ṣe náà. Ó ti sọ pé ẹni tó bá ṣe nǹkan báyìí ló máa rí. Dúró tọ̀rọ̀ ẹ o. Dúró ti ìdájọ́ rẹ o lórí ọ̀rọ̀ yìí o. Jésù àní mo ti kú fún un. Mo sọ ẹ̀jẹ̀ ló mo fẹ̀jẹ̀ mi rà padà náà. Mo fẹ̀jẹ̀ mo jẹ́ bàbá já ní sùúrù má ti dájọ́. Ẹ pe orúkọ Jésù. Àní Olúwa lọ́wọ́ olùfisùn. Olúwa gba ayé mi lónìí. Ẹ bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Lórúkọ Jésù lórí ayé mi.
ẹ bá ń pa olùfisùn, the accuser of my life, accuser of my life. Ẹ̀jẹ̀ Jésù pa olùfisùn lẹ́nu mọ́ lórí ayé mi lónìí. Ẹ̀jẹ̀ asọ́dàdúà orúkọ Jésù. Ẹnìkan gbà á pé kí Ọlọ́run kó pa olùfisùn lẹ́nu mọ́, to silence the accuser of your life, to silence the accuser of our dream. Ọlọ́run pa olùfisùn lẹ́nu mọ́ lórí ayé mi. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́ lórí iṣẹ́ mi. Ní orúkọ gbogbo ẹni tó fẹjọ́ mi sùn, gbogbo ẹni tó ń béèrè ìdájọ́ lórí ayé mi, gbogbo agbára tí ń béèrè ìjìyà lórí ayé àwọn ọmọ mi, ó yá. Ẹ po orúkọ Jésù. Prado kapa masoto limesentelebo. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa bẹ́ẹ̀ ni pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo máa ń jẹ ń bẹ̀ ń gbà mí. See, is that the plan that the righteous also should suffer with the wicked? Abraham asked, shall the righteous suffer with the wicked? Ọlọ́run ó bè lọ́wọ́ Ọlọ́run pé gbà tó ń fẹ́ pa Sódómù àti Gòmórà run. Ṣé olódodo á tún jìyà pẹ̀lú aláìṣòdodo? Ọlọ́run ni kò rí bẹ́ẹ̀. Ok, wọ́n bẹ̀rẹ̀ sí negotiate pé tó bá rí 50 ṣé o ò ní ṣe? Ó lóun ò ní ṣe tó bá rí 50. Dà pé 50 can turn things around. Ọlọ́run ní ò ní ṣe. Ó dórí mẹ́wàá kò rí. Òun ò ní choice. I have given you the grace. God is God of grace. To the point of Abraham, you are righteous God. Ọwọ́ Abraham gan ló bọ́. Pé òun ti ṣe, Ọlọ́run gan ti try tó. Pé níbẹ̀ yẹn, Ọlọ́run ti try tó. Gbà tó kà títí látòrí kìnnà. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tó bá wà ń bẹ́ òun ò ní ṣe wọ́n. Dà pé a righteous people can turn things around. Ẹ po orúkọ Jésù. Ọlọ́run gbà mí lónìí lọ́wọ́ agbára olùfisùn, lọ́wọ́ agbára olùfisùn tí fẹjọ́ mi sùn, lọ́wọ́ agbára tó sọ pé nǹkan báyìí ni tó fi ń jìyà rèé. Olúwa gbà mí lọ́wọ́ olùfisùn ènìyàn. Olúwa gbà mí lọ́wọ́ agbára olùfisùn ènìyàn tí ń fẹjọ́ mi sùn. Olùfisùn tó sọ pé ìdí tó fi ń jìyà rèé o. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ gbà mí. Ṣebí nítorí tiẹ̀ ló fi kú, nítorí tèmi ló fi san gbèsè. Ẹ po orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ agbára olùfisùn. Gbogbo agbára tí ń fẹjọ́ mi sùn, gbogbo agbára tí ń fẹjọ́ ọmọ mi sùn, gbogbo agbára tí ń fi ilé mi sùn, ní orúkọ Jésù ètò sọ pé ire ò tọ́ sí mi. Olúwa pa olùfisùn mọ́ lẹ́nu ayé mi, lórí ayé mi. Silent the accuser lórí ayé àwọn ọmọ mi. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa pa olùfisùn lẹ́nu mọ́ ní orúkọ gbogbo ẹni tó fẹjọ́ mi sùn. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ po orúkọ ibi tí mi ti ń jìyà, Ọlọ́run gbà mí. Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo máa ń kó ń bẹ̀. It's true, sometimes it's happened. I've experienced it before in life. Èmi kọ́ mo ṣe nǹkan. And I also find myself in it. Hallelujah. Ìdí pé ẹ máa gbà á lọ́wọ́, Ọlọ́run bá ní pé gbà á lọ́wọ́ Bìlísì. Olúwa gbà á lọ́wọ́ Bìlísì. Deliver us from temptation. It's a great prayer that you pray every day. It's part of the prayer. Olúwa gbà mí lọ́wọ́ Bìlísì o. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú. Olúwa gbà mí lọ́wọ́ ìdààmú. Hallelujah. Jésù tó sọ pé ká máa gbà á. Olúwa gbà mí lọ́wọ́ Bìlísì. Sátánì Bìlísì gẹ́gẹ́ fúnra rẹ̀ ò lè ṣú. Òun gangan ni òun lálágbára yẹn tí fẹ́ tìyàn sínú àkóbá èèyàn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ní ká máa gbà. It's part of your prayer. Ọlọ́run má jẹ́ ọmọ mi wọnú ìdààmú yìí o. Má jẹ́ ayé mi wọnú ìdààmú. But God says when we pass through fire, that is going to deliver you. Wọ́n á gbọ́ when you look unto him. Ẹ porúkọ Jésù. Jẹ́ kí ìyà yẹn dáwọ́ dúró nínú ayé mi. Ẹ jẹ́ kí ìyà yẹn dáwọ́ dúró nínú ayé mi. Bíbélì pé Ọlọ́run sọ pé inú ọ̀rọ̀ rẹ̀ pé ó ní Ọlọ́run wúlò òun èyí tí máa ń bẹ̀ṣẹ̀ bàbá lára ọmọ títí dé ìran kẹta. Àpé kò change o. Remember, it's not a change. It's the same God. But only thing that we find grace in Christ Jesus. Ọlọ́run ò yí padà. Ó sì ń bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Bá sọ pé we are in new covenant. I understand that. But remember, even though there's a clause in that very chapter of that scripture, fún àwọn tó mọ̀ òun, ẹni tó bá fẹ́ bọ́ nú ìyà ẹran, ó láti mọ Ọlọ́run ni. Ẹni tí ò bọ́, ìyàtọ̀ sí dọ́bù gangan ni. Hallelujah. Ọlọ́run máa bẹ gbogbo ẹ̀ṣẹ̀ wò náà. Hallelujah. So ohun tó lè bọ́, tí èèyàn lè bọ́ lọ́wọ́ ìyà ẹran, òun náà ni when gbà you put yourself under the cross of Jesus Christ. Ó ní lọ́dọ̀ àwọn tí ò mọ̀ òun, sọlá akọ̀wé pé wo lélẹ̀ tí wo nínú ẹbí tí ò gbọ́ràn bí tí mò ń sọ fún láti jọ́ tí ò sọ pé òun ò jẹ́ nǹkan kan. Ẹ̀ṣẹ̀ bàbá wọn, okay, ó béèrè fún ìdájọ́, ó yá ẹ lọ fún. Sọ́ọ̀lù ṣẹ̀
ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ Sọ́ọ̀lù ó béèrè fún ìdájọ́, orí àwọn ọmọ ẹ̀ ló forí kó. Àwọn ọmọ Sọ́ọ̀lù ló forí kó. Bẹ́ẹ̀ ni bàbá ló ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run gbà tẹ́ṣẹ̀ béèrè fún ìdájọ́, àwọn ọmọ ló forí là á. Ìwọ náà porúkọ Jésù, Olúwa dá dúró nínú ayé mi lónìí. Mo sásá bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ rẹ, mo sásá bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ rẹ, gbogbo ẹ̀ṣẹ̀ ìran èyí tí ń béèrè fún ìdájọ́ lórí ayé mi, èyí tí ò jẹ́ rọ́nà lọ, èyí tó dá mi dúró, èyí tí ò jẹ́ kí n ríre gbà, ẹ porúkọ Jésù that is holding me back. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran, gbogbo ẹ̀ṣẹ̀ bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ ìyá, ní orúkọ gbogbo ẹ̀ṣẹ̀ bàbá èyí tí béèrè fún ìdájọ́, makaeli masaida, wo ẹ̀jẹ̀ Jésù fọhùn lónìí o, nana maku satalaba, lórí ayé mi, lórí ọ̀rọ̀ yìí, nítorí tèmi, ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ọmọlọ́run lánàá ó gbàdúà kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn nítorí tiẹ̀ lórí ọ̀rọ̀ náà. Sọ fún Ọlọ́run alààyè, ìwé ẹ̀jẹ̀ Jésù fọhùn nítorí ọ̀rọ̀ náà, fọhùn lórí ìdájọ́ náà ní orúkọ Jésù, nítorí tèmi, concerning my children, concerning my life. Ẹ gbà mí lọ́wọ́ ìyà ìran, ẹ gbà mí lọ́wọ́ ogun ìran. Somebody pray. Ẹ gbà mí lọ́wọ́ ìyà ìran. Somebody pray. Ayi ma ko prado kapa. Ẹ gbà mí lọ́wọ́ ìyà ìran, ẹ gbà mí lọ́wọ́ ogun ìran ní orúkọ Jésù. Ask the Lord to deliver you in the name of Jesus. Ẹ gbà mí lọ́wọ́ ìyà ìran, Olódùmarè. Gbà mí lọ́wọ́ ìyà ìran, gbà mí lọ́wọ́ ogun ìran ní orúkọ Jésù. Gbà mí lọ́wọ́ ìjìyà ìran. Somebody pray. Tell the Lord, in Jesus' name, our Lord, we pray. I begin to look at it. Ohun tán pè nú ẹ̀jẹ̀ tàbí ìran ó lágbára o. Ọlọ́run ló máa ń gbàyàn. Tàbí ohun tó máa ń tẹ̀lé fámìlì kiri. Bẹ́ẹ̀ ni, ó lágbára gan. Ẹ̀jẹ̀ yìí ó lágbára. There are many things that you are passing on to your children. There's many things that your children is passing on. Bẹ́ẹ̀ ni, sometimes I look at it. Ẹlòmíì afẹ́ bọ́ kò ṣe bọ́ ń bẹ̀. I look at some people's life. I look around. I look at our life. Look everything. Báwo ni kí ni ìṣeré báyìí? Ọwọ́ agbára tí mú ayé ẹni ṣẹ̀sín, ọwọ́ agbára tí ń bẹ inú ìran, èyí tí máa ń dá ògo ayé àwọn èèyàn dúró. Ẹ porúkọ Jésù. Mo ti sáwọnú ìwọ ẹ̀jẹ̀ Jésù. Mo ti bá ìwọ Jésù jẹ́ orúkọ. Ó ní ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n. Mo ti bá ìwọ Jésù jẹ́ orúkọ. Ní orúkọ Jésù, gbogbo tí ń bẹ inú ìran, èyí tí ń tẹ̀lé ayé mi kiri, gbogbo tí ń bẹ inú ìran, lórúkọ Jésù, èyí tí ò fi oore ọ̀fẹ́ fún mi, lórúkọ Jésù, gbogbo tí ń bẹ inú ìran, lórúkọ Jésù, èyí tí ò jẹ́ ká ayé àwọn ọmọ mi tẹ̀síwájú. Kò sọ pé mo bá ọmọ sílùú òyìnbó, kò dé Nàìjíríà rí, kí ni yẹn mi, kò mí ní ẹni tì nù. Ọ̀pọ̀lọpọ̀ mistake lọ́pọ̀lọpọ̀ máa ń ṣe. Àwọn ọmọ yìí ìlú òyìnbó lọ bí wọn sí, àwọn ọmọ ìwọ̀n dé Nàìjíríà rí, àwọn ọmọ yẹn kí ni yẹn mi, ohun ẹ̀jẹ̀ yàtọ̀. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run gbà mí lónìí, ẹ jẹ́ kí ogun yẹn ṣẹ́. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Makaeli masaida lè kó nítorí àbábàbà ohun tó ń wà nú ẹ̀jẹ̀, ohun tó wà nú ìran tí ń yọ ayé mi lẹ́nu. Makaeli masai, gbogbo ẹ̀mí kẹ́mi amúnisìn, gbogbo ẹ̀mí kẹ́mi amúniṣerú láyé lé orúkọ Jésù, èyí tí ò fẹ́ gba ire fún àwọn èèyàn yìí, èyí tí ò fẹ́ kí ọmọ ga, èyí tí ò fẹ́ kí ọmọ lu àlùyọ, èyí tí ò fẹ́ kí bàbá gangan fọhùn fún ara rẹ̀. Ó yá. Olúwa ṣe ogun ẹ̀ fún mi. Àǹkàtórí àmàkọ́pẹ́lì abagaba lè sọ́ńtólì mi kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́ máa sọ́tò tólì kẹlẹ́bọ̀ máa sí kẹ́tẹ́kẹ́lẹ́bọ̀ àná gbàdúà. Olúwa ṣe ogun ẹ̀ fún mi. Olúwa ṣe ogun ẹ̀ fún mi ní orúkọ Jésù. Somebody pray, deliver me from under that covenant. Mo ti wọnú ẹ̀jẹ̀ Jésù lọ. Mo ti wọnú májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù. Mo fi ara mi sí abẹ́ májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù. Somebody say, ikototoli amakatayaba, lo sokotokotokodo. Gbogbo ìrìn àjò tí ò mú orí ọ̀fẹ́ wá, gbogbo ìrìn àjò tí ò mú ìyanu wá, ní orúkọ Jésù, ó yá ẹ ṣẹ́ ogun ẹ̀, ẹ ṣẹ́ ogun ẹ̀ fún mi lónìí o, ẹ ṣẹ́ ogun ẹ̀ fún mi lónìí o, ní orúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi, Olúwa bá wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Orí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde.
jáde. Ó yá sọ fún Jésù, bàbá Olúwa bá ọ wí o. Ó Sátánì, Olúwa bá ọ wí o. Nínú iṣẹ́ mi máa bá o, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ó yá lórí ilé mi o, Olúwa bá ọ wí o. Ó Sátánì, lè jáde, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi o, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí nínú ayé àwọn èèyàn yìí. Lórúkọ Jésù, ó yá jáde. Àyà kó bá ọ ní gbogbo ọ̀nà tó sá sí. Lórúkọ Jésù, àyà kó bá ọ nílé tó wàṣẹ́. Nínú ayé tó ń dàrú, àyà kó bá ọ. Lórúkọ Jésù, ó yá, bàbá mi o. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. No more struggle. Sátánì, jáde, jáde, jáde. Ó yá o. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí ilé mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Mo ní jáde, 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 jáde. Àyà kó pa ọ, jáde, jáde, jáde. Lórí iṣẹ́ àwọn èèyàn yìí ṣẹ́, jáde, jáde, jáde. Nínú àgọ́ ara Olódùmarè, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí Sátánì, jáde, jáde, jáde. Ẹ porúkọ Jésù, fi ayé mi sílẹ̀ látòní lọ. Ní orúkọ Jésù, fi ọ̀nà mi sílẹ̀ látòní lọ. Lórúkọ Jésù, gbogbo agbára dánidúró, gbogbo agbára fàyè ẹni sẹ́yìn, gbogbo agbára tayé ẹni bá, ẹ jáde nínú ayé mi, jáde, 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 jáde. Loko tori me so tori me shekitilibo makori moko pele me keteketebo ẹ pọ orúkọ Jésù, jáde, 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 jáde. Reketo kopoto koperkata le soto toromo sotori me kete matoto di ketele makapayaba. Somebody pray, le jáde, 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 jáde. Ayé mi gba òmìnira lónìí o, ní orúkọ Jésù. Gba òmìnira lónìí, receive your liberty today. Ní orúkọ Jésù. Ìwọ iṣẹ́ mi gba òmìnira lónìí. Ìwọ ìrìn àjò mi gba òmìnira lónìí. Gba òmìnira lónìí. Somebody pray that your life receive the freedom. Ayé mi gba òmìnira lónìí. Gba òmìnira rẹ lónìí lórúkọ Jésù. Gba òmìnira ní kàtàyà your finances. Kó gba òmìnira lónìí. You're moving forward. Kó gba òmìnira. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní ibi táwa ti jáde, I will say it again. Òun náà lọ́rùn bá àwọn ọmọ Israẹli pé ẹ má barapọ̀ pé àwọn ọmọ Kénáánì o, tàbí àwọn the Jebusite or the Hittite, because ohun tó ń ṣe ni pé wọ́n fi èèyàn rúbọ, wọ́n fi èèyàn in the high place, they have high place tó yẹ pé even though sacrifice yẹn lé èèyàn gan ló fi ń rúbọ ńbẹ, wọ́n fi ọmọ wọn ṣe gbogbo ẹ̀. Is that not what is going on in our place? At least àmọ̀ náà wọ́n ń gé ẹ̀dọ̀, wọ́n ń gé fún, wọ́n ń gé orí, wọ́n ń ṣe gbogbo ẹ̀. There's a big ritual in our place. And you know, we should have been, and thank God for the media now. And to Boris won't come away, put it out there. Even the pastor was going to come again. Then, you long bang, hallelujah, oh, ni shiri. Benny, you long again. One come away. Really. So you see how the wickedness of heart maybe tó ti jáde lágbára lọ́pọ̀lọpọ̀. They are pastor ọmọ ní onígbàgbọ́ là wà ní family wa. So we thank God for your family. Hallelujah. Ẹ pe orúkọ Jésù, àníṣe ẹ mú mi bọ́ lọ́wọ́ ogun ìran èyí tí ń dààmú ayé mi, lọ́wọ́ ohun tó ń bá ẹ̀jẹ̀ ṣiṣẹ́ papọ̀ nínú ayé mi.
lọ́wọ́ ibi tí mo ti jáde, Olúwa gbà mí lónìí. Tó o bá bọ́ ọmọ rẹ bọ́, tí wọ́n bá bọ́ ọmọ rẹ bọ́, tó o bá lè bọ́ ọmọ rẹ bọ́, ìdí tó láti bọ́ nìyẹn, sókè ọmọ rẹ náà lè bọ́. Ẹ pọ orúkọ Jésù. Olúwa mú mi bọ́ lónìí lọ́wọ́ agbára mú ìran sìn, lọ́wọ́ agbára dá ìran dúró, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí ìran gbérí. Ìyà ò gbúdọ̀ di ìránú ayé mi bàbá, òṣì ò gbúdọ̀ di ìránú ayé mi bàbá. Màkàílì máa ṣàìdá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bá májẹ̀mú ìjẹ lórí ilé mi. Olúwa bá májẹ̀mú ìjẹ, májẹ̀mú ìdádúró, làkàlí àbàgàbà, májẹ̀mú àìsàn àìrọ́mọbí lórúkọ Jésù, májẹ̀mú márire lórúkọ Jésù, májẹ̀mú àtẹ̀síwájú, májẹ̀mú ẹ̀mí kúkúrú, óyá ẹ̀yin ogun ọ̀run, májẹ̀mú àìsàn, Olúwa bá ọ jẹ́ lónìí o. Olúwa bá agbára rẹ jẹ́, Olúwa bá agbára rẹ jẹ́ lórúkọ Jésù. Ó bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. You know, sometimes medically, when you go to doctor, sometimes they ask you, so is there anything in your family, because even though the doctor in medical area also know that things pass on to the children also. Even look at it, particularly it's a spiritual thing, lele yo, naturally. Bá lọ sọ doctor mi gangan pé ẹ jọ̀ọ́ bá ti fún ẹ ní fọ́ọ̀mù yẹn, ṣàlàyé ìran rẹ fún mi. Family bẹ́ẹ̀ ni doctor gan mọ doctor tí ò tiẹ̀ pé ohun ẹ̀mí kọ́, naturally a sọ fún yàn pé please fill this form, your father, give me the history of your family, fún mi ní ìtàn ẹbí ẹ. And is there anything this in your family before? Is there anything, because ó mọ̀ pé kíní yẹn ó máa ń lọ ni, ṣùgbọ́n ohun tó ń lọ nú ayé ẹ lónìí nípa kò sí tọ́lọ́run lè dá dúró mẹ́ o, torí pé Ọlọ́run la ṣẹ̀dá èèyàn, òní alágbára lórí ènìyàn sẹ́. Lórúkọ Jésù, gbogbo tí ń jà nú ìran, lórúkọ Jésù, gbogbo tí ń bá ẹ̀jẹ̀ ṣiṣẹ́, lórúkọ Jésù, gbogbo tó wà ní àyíká tàbí àyídà rẹ tí ò gbà ọ́ láyè, tó jẹ́ kí ire Ọlọ́run fọhùn, lórúkọ Jésù, ọ̀run dádú, agbára jíǹde dádú, ọ̀run dádú lórí ayé ọmọ rẹ̀, ọ̀run dádú, ọ̀run dádú, ọ̀run dádú, agbára jíǹde dádú ní orúkọ Jésù, ọ̀run dádú. Olúwa báwí lórí rẹ lónìí, Olúwa báwí lórí rẹ lónìí, Olúwa báwí lórí rẹ lónìí, Olúwa báwí lórí ọmọ rẹ lónìí, lórúkọ Jésù. No more struggle, no more struggle, no more struggle, no more delay, no more struggle, no more struggle, no more struggle, no more struggle, no more struggle. Ní orúkọ Jésù, no more struggle, lórúkọ Jésù, no more struggle in your life, no more struggle. Gòláàtì ìran ṣubú níwájú rẹ lónìí, Gòláàtì ìran amúnisìn, Gòláàtì ìran adáyé ẹni dúró, Gòláàtì ìran ní orúkọ Jésù tí ò fẹ́ kí oore ọ̀fẹ́ pọ̀ sí, Gòláàtì ìran ó ṣubú níwájú rẹ lónìí, lórúkọ Jésù kó ṣubú, níwájú ọmọ rẹ kó ṣubú, níwájú ayé rẹ kó ṣubú, lórúkọ Jésù. Gòláàtì ìran ní orúkọ that enslave, Gòláàtì ìran èyí tí máa ń dá àwọn èèyàn dúró, Gòláàtì ìran ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa bá wínú ayé, ẹ̀jẹ̀ Jésù fa ìwọ yọ, ẹ̀jẹ̀ Jésù fa ìwọ yọ, ó fa ọmọ rẹ jáde, ó fa ilé rẹ jáde, ó fa business rẹ jáde, ó fa ọ̀nà rẹ jáde, bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Olúwa jẹ́ kí n ráàánú láàrẹ gbà lónìí. The Bible told me in Psalm 86 verse 17, it says, show me a token for good. Olúwa fi àmì kan ohun rere fún mi. Ó ní show me a token for good. Look at what those that want to see it. That they that hate me. Àwọn tó kórìíra rẹ. Àwọn tó kórìíra ayé ẹ. Àwọn tó ti wò pé kò lè ṣẹlẹ̀ mọ́. Àwọn tó rò pé ó ti parí fún. Àwọn tó rò pé no. Bẹ́ẹ̀ filẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ àwọn dúró sísinsin. Àwọn tó ní pé kí ogun tẹ̀síwájú. Àwọn tó fi ogun lé ogun lọ́wọ́. Pé àẹgbà ara ẹni báyìí ni. Ẹni báyìí ni ẹjọ́ ẹ má jẹ́ kó rí ọ̀nà yọ o. Ẹ má jẹ́ kó débi kankan. Ọ̀pọ̀lọpọ̀ apá kọ́tàkú kọ́ lọ́rùn gbàyàn ló ṣì ju. Kọ́tàkú yẹn gangan kọ́ ni main thing o. Ẹ jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ o. Wọ́n tó bá ń gbàdá pẹ̀jọ́ kọ́tà mi kú kò má ta o. Ọ̀tàkú kọ́ ni o. Ẹlòmíràn gan lójú àlá gan tí wọ́n á tó ń fún lẹ́gbàá. Ẹni tó ti kú tún nà.
bẹ́ẹ̀ ni kọ́ta kú yẹn kọ́ because ọ̀pọ̀lọpọ̀ ló máa ń pàṣẹ nǹkan séèyàn pé ẹni báyìí ẹjọ́ nítorí ọlọ́run ẹjọ́ òun mọ̀ pé òun ò lè mọ̀ pé arákùnrin kan òfin rẹ̀ náà ló kú fẹ́ rẹ̀ sọ nígbà tí màmá òun fẹ́ kú fẹ́ ní kóun lanu kóun lanu lẹ̀ ló pè òun wọlé ṣé màmá rẹ̀ àbí gírámà rẹ̀ ló pè pé ó ní kóun lanu fẹ́ pọ̀ nǹkan sóun lẹ́nu hallelujah so gírámà yẹn bá ń ṣe ayé nǹkan ó ti gbé nǹkan fẹ́ lòmíì wọ́n tó lọ́hùn ti fẹ́ lọ báyìí ṣùgbọ́n àwọn ẹni ẹ̀jẹ̀ nìyẹn tí ò sí ìrònú pìwàdà fún àwọn ọmọ ọ̀run àpáàdì bẹ́ẹ̀ ni kò sí ìtìlójú fún àwọn èèyàn búburú o àwọn èèyàn búburú kò sí ìtìlójú fún wọn o àwọn ò pé òun tún wọn lójú so kán kú kọ́ ni o kọ́lọ́run gbà ọ́ ni pásítọ̀ bàtí kí ni different kọ́lọ́run gbà mí àti pé kán kú tó bá ti kú ọlọ́run ti gbà mí nìyẹn no ohun ẹ̀mí nìyẹn ohun ẹ̀mí ò kì í kú hallelujah ara lè kú ṣùgbọ́n tọ́lọ́run bá gbọ́ ó fún ọ ní ìṣẹ́gun ni agbára wọn di asán lórí ayé wọn lè wà wọn di àwòmọ́jú lẹ adìẹ nú àgbàdo nú ìgò fún adìyẹ ó di àwòmọ́ lójú ni wàá yan wájú wọn tébù ẹ wájú wọn ó máa mókèlè rẹ yáyá wájú wọn ni bẹ́ẹ̀ ni ọlọ́run ti gbẹ́ nìyẹn agbára wọn di asán wàá kọjá àwọn lè ṣe kankan ọlọ́run bá gbàyàn ojú kí ọ̀tá kú lọ ẹni tó béèrè pọ́kọ̀tà kú ọlọ́run kan kò ní tètè pa torí pé ó fẹ́ kú ọlọ́run náà ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bó ṣe ń dáríjì wọn náà ló ń dáríjì wọn ẹ̀ṣẹ̀ kan ojú kan lọ ìjìyà ẹlẹ́yàtọ̀ ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́ o èmèrè àjẹ́ ẹ̀ṣẹ̀ kan nìyẹn ẹni tó ń bínú tó ń ṣe gbogbo ẹ̀ náà ẹ̀ṣẹ̀ kan náà nìyẹn ẹ̀ṣẹ̀ kan ní ìjìyà ẹ̀kọ́ lè yàtọ̀ ní ìjìyà lè yàtọ̀ níwájú ọlọ́run ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́ ìjìyà lè yàtọ̀ ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ níwájú ọlọ́run pé kó kú yẹ ọlọ́run náà fẹ́ kí wọn náà kú tó ń béèrè pọ́kọ́tà rẹ kú lọ bá ń bá tiẹ̀ jẹ́ kó kú àníkọ́ ọlọ́run gbà ẹ́ kágbára wọn di asán kán wù ọ́ kán má rí nǹkan kan ṣe mọ́ kí ìmọ̀ wọn di òfu kó ju aṣẹ́gun lọ kó dalágbára kó rí níwájú wọn kó bẹ̀rẹ̀ ṣíṣe rẹ kán jẹ́ tán yíra níwájú rẹ ẹ pọ̀ orúkọ Jésù lónìí ó yá gbé mẹ́nẹ́jà ẹ jẹ́ ó tán lónìí let it be over lónìí ni kó bá ń fi òpin sí ó lè ṣe I don't know whether you believe it ó lè ṣe lónìí ni kó bá ń fòpin sí ọwọ́ ìyà yìí lónìí kó bá ń fòpin sí ọwọ́ ìdààmú yìí lónìí kó bá ń fòpin sí ọwọ́ ogun yìí mi gbọ́dọ̀ jìyà mọ́ show me that token for good that they that hate me àwọn tó ló ti o àwọn tó gbìmọ̀ àwọn tó kóra wọn jọ àwọn tó ní kò ní ṣeé ṣe kán lè rí pé ọlá rẹ ń bẹnu ayé mi kàtàrí àgàbà ó dán kó fọ ohun rẹ jáde ó dán kí ìrìn àjò gbé ọ ó gbọ́dọ̀ rìnrìn àjò ṣá ó gbọ́dọ̀ fi Nàìjíríà lẹ̀ ṣá ó gbọ́dọ̀ wà ń bẹ̀ ṣá àìlè àgàtàkàbà ó gbọ́dọ̀ lọ sẹ́nu iṣẹ́ ṣá ó gbọ́dọ̀ wọlé ọkọ ṣá lórúkọ Jésù ó gbọ́dọ̀ bímọ ṣá àìlè tẹ́rì àbàgàbà ó yẹ jẹ́ kó go bú jáde ó yẹ jẹ́ kó go farahàn let's show me a token for good ẹ fi re hàn mí o ẹ fi re ayé mi ẹ fi re rìn ayé mi ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ nìkan gbàdúrà yìí Olúwa aláàánú tí ayé mi ń dúró dè Olúwa mú mi pàdé ẹ̀ kíákíá Olúwa Ọlọ́run alààyè ẹnìkan mo ní bá ti ní ẹnìkan dàkí mò ń sọ̀rọ̀ kan nìyẹn o aláàánú tí ayé mi ń dúró dè tó rí nǹkan kan ò lè ṣẹlẹ̀ ayé sì mọ̀ bẹ́ẹ̀ ẹ pọ orúkọ Jésù aláàánú tí ayé mi ń dúró dè Olúwa mú mi pàdé ẹ̀ Olúwa mú mi pàdé Jósẹ́fù ó wà ní túbú o aláàánú tí ayé rẹ̀ ń dúró dè òun náà ni agbọ́tí fún ọba yẹn Ọlọ́run fẹ́ fi ṣẹ́ yẹn rán inú abọ́tígbọ́ ọba gbàgbé ẹ̀ ṣùgbọ́n òun ni aláàánú tí Ọlọ́run dóde ṣèbó náà ló sọ nípa ẹ̀ fún ọba pé ẹ gbọ́ ọba o ẹni yìí ó wà níbi kan òun mà gbé o ẹnìkan wà níbi kan tó yẹ pé ó sọ ìran fóun aláàánú kò bá kú bẹ́ẹ̀ ẹ pọ orúkọ Jésù aláàánú tí ayé mi dóde èyí tó ń nomi jẹ yẹn nù aláàánú tí Ọlọ́run ti fi ṣẹ́ rán ẹ̀ ń tẹ́ fi ṣe ayé mi rán láti fà mí dìde ẹ̀ ń tẹ́ fi ṣe ayé mi rán tẹ́ fi ṣe ayé àwọn ọmọ mi rán ó yẹ mú mi pàdé ẹ̀ ìwọ gbàgbà tó dá wọn dúró ìwọ àgbà tó fà wọ́n sẹ́yìn nínú ayé mi àgbà náà bìwó lónìí ó yẹ máa bọ̀ wá ó yẹ sọ́dàdúà orúkọ Jésù gbà ládùà aláàánú tí ayé mi ń dóde ó yẹ máa bọ̀ wá lórúkọ Jésù ẹ máa bọ̀ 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 nú ayé àwọn yẹn aláàánú tó ń dóde
ní orúkọ Jésù, ní orúkọ Jésù. The helpers of destiny, the helpers that will lift you up, the helpers that will change your story, ní orúkọ Jésù. Ẹni tó fi ṣayé mìíràn, aláàánú tí mò ń dúró dè lórílẹ̀‐èdè yìí, aláàánú tí mò ń dúró dè lẹ́nu iṣẹ́ mi, aláàánú tí mò ń dúró dè, ó yá, ẹ mú mi pàdé ẹ̀, gbogbo tó dá dúró, gbogbo tó dènà rẹ̀ tí ò jẹ́ ń rí, lórúkọ Jésù, ọ̀run mú kúrò, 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 gbogbo tó fà sẹ́yìn tí òjò wá kankan, ẹnìkan gbàdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Aláàánú tí ayé mi ń dóde, aláàánú tí ayé ọmọ mi ń dóde, aláàánú tí ìrìn àjò mi ń dóde, Olúwa, mo mẹ́rin inú ọdún yìí, mo mẹ́rin inú oṣù yìí, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù, ọ̀nà àbájáde Olúwa là fún mi. Ọ̀pọ̀lọpọ̀ wà tì láyé ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ, kò yẹ pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wà tì, wọ́n wọ ọ̀nà àbájáde yẹn tì. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọ ọ̀nà àbájáde tì láyé wọn. Wọ́n lè jáde, kò possible, oore ọ̀fẹ́ ò sí. Ṣùgbọ́n lónìí oore ọ̀fẹ́ yóò wà fún ẹ tọmọtọmọ. Oore ọ̀fẹ́ nínú ipò tó wà tó ń sunkún yẹn o, in that situation of your life that makes you to cry, ọ̀nà àbájáde rẹ yóò là o, ọ̀nà àbájáde rẹ yóò là o. Olúwa yóò lànà àbáyọ fún ọ. Ẹ pé orúkọ Jésù, Olúwa lànà àbájáde fún mi, mi ì gbọ́dọ̀ bá kú. Ẹ sọ bẹ́ẹ̀, mi ì gbọ́dọ̀ bá kú, kò gbọ́dọ̀ bá mi lọ báyìí mọ́. Ọ̀nà àbájáde mi yóò là o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí láyé o. Ọ̀nà àbájáde mi yóò là o. Ọ̀nà àbáyọ mi yóò yá o. Lórúkọ Jésù, my way out, my way out, open now. Kò gbọ́dọ̀ bá kú bẹ́ẹ̀. Mi ì gbọ́dọ̀ bá kú bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ bá mi parí oṣù yìí o. Ní orúkọ Jésù, kò gbọ́dọ̀ bá mi parí òní. Ọ̀nà àbájáde mi là, ó yá là. Ní orúkọ Jésù, ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, ó yá màmá. Makoliana, Inkondaliada, Shentoria Makata, Bosontolimese. Ó porúkọ Jésù dáadáa. Ìwọ ọ̀nà àbájáde mi síbi àṣeyọrí, ìwọ ọ̀nà àbájáde mi síbi gíga. Lórúkọ àwọn ọmọ mi gbogbo, lórúkọ Jésù kó là. Ó gbọ́dọ̀ dààmú lórí wọn mọ́, ó gbọ́dọ̀ sunkún mọ́. Lórúkọ Jésù, ó gbọ́dọ̀ sunkún mọ́. Ọ̀nà ò gbọ́dọ̀ dàrú mọ́. Lórúkọ Jésù, mi ò gbọ́dọ̀ ṣàìsàn mọ́. Ó yá, mi ò gbọ́dọ̀ bànújẹ́. Ire ò gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́ mọ́ o. Ire ò gbọ́dọ̀ sọnù mọ́. Lórúkọ Jésù, ọ̀nà àbájáde mi, ọ̀nà àbáyọ mi là. Ó yá là ní ọdún yìí. Ó yá là. Ní ọ̀nà òkè ń dín mọ́jọ́ kó má yọ o. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni ọ̀run ò sì ń dín mọ́ òṣùpá tàbí òrùn kó má fògo tiẹ̀ hàn. Ó yá ọ̀nà ò gbọ́dọ̀ dín mọ́ mi. Ìwọ ọ̀nà rere mi là. Ìwọ ọ̀nà ṣẹ́gun mi là. Nínú ọdún yìí ni, nínú oṣù yìí, lórúkọ Jésù, ní gbogbo ọ̀nà mi gbogbo, ọ̀nà mi là. Ọmọ Ọlọ́run lanu ó gbàdúà. Ó na kí ọ̀nà ayé ẹ là, kó là lónìí. Olúwa kó la ọ̀nà fún ọ. Olúwa kó la ọ̀nà ṣẹ́gun fún ọ. Olúwa kó la ọ̀nà àbájáde fún ọ. Ọlọ́run alààyè kó la ọ̀nà àgbéga fún ayé rẹ ní. Lórúkọ Jésù, Olúwa là ọ̀nà ìṣẹ́gun mi. Olúwa là gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ porúkọ Jésù, ẹnìkan gbà ládùá gbogbo ohun tó ti bọ́ wánú ayé mi. Olúwa lànà àbájáde rẹ̀ fún mi. Gbogbo ohun tó dàbẹ́ pé kò ṣeé ṣe mọ́. Gbogbo ohun tó dàbẹ́ pé wọ́n ní ò lè gbà mọ́, gbàgbé ẹ̀. Gbogbo ohun tó ti tiraka agbára ẹ̀ ò ká. Nǹkan mìíràn, Dáfídì sọ pé Olúwa gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ. It's true. Nǹkan mìíràn máa ń ju èèyàn lọ láyé, ṣùgbọ́n kò ju ẹni tó sátọ̀ wá. There are many things that can be bigger than us, ṣùgbọ́n kò ju ẹni tá a sátọ̀ tá à ń bá sọ̀rọ̀ lọ. Nǹkan jù mí lọ, ṣùgbọ́n kò ju Ọlọ́run mi lọ. Ìdí tí mo fi look unto him nìyẹn. He said, I will look unto the hill where come my help is from the Lord. Ìdí tí mo fi gbójú sókè ní torí mo mọ̀ pé agbára mi ò ká. Tágbára mi bá ká, kò ní agbára mi ò ká ní. Agbára wo ò lè change situation fún ara rẹ̀. O ti try, ṣùgbọ́n kò ṣe change. O fẹ́ jáde ṣùgbọ́n o lè jáde ńbẹ̀. Ṣùgbọ́n ìdí tó fi gbójú sókè, mo gbójú sókè sí ọ. Olúwa, mo gbé ojú sókè sí ọ, yá dìde fún ayé mi lónìí. Ẹ gbà mí ní gbogbo tí mo ti bọ́ gbogbo tó ní kò ṣeé ṣe fún mi má. Bó tí ìrètí ti sọnù, ẹ dìde fún mi. Ọlọ́run tí gbogbo nǹkan òṣòro ṣe fún, ẹ jẹ́ òṣòro ṣe fún èmi yìí.
ẹ fàyè gbà mí, ẹ fàyè oore lágbà mí, mà ìkàtórí àmàkàsátàlíàdà, ẹ pọ orúkọ Jésù mẹsù tẹkẹtẹlẹbọ, ẹ fi àyè oore lágbà mí, kàtórí àmàkùṣẹkẹlẹbọ, kí Ọlọ́run kó fi àyè ńlá gbà ọ́, Jésù fàyè ńlá gbà mí fún oore nínú ayé mi, oore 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 oore. Ikapatoli kataka patata takapa irela nikataka patoka patakapa masuto to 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 ko patata tekapa oya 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 ire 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 ayọ̀ ọwọ́ rẹ̀ dá ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi. Lórí ọmọ o, lórí ilé, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi nínú ọdún yìí. Óyá óyá, ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o. Mo dúpẹ́. Óyá sọ fún Ọlọ́run alààyè. Ire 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 lórí ilé, lórí ẹbí o. Ire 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 ayọ̀ kábíyèsí. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Kábíyèsí ńlá bàbá, ìbànújẹ́ kò sí láyé mi o, mo dúpẹ́, ire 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 o, ire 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 ire, ire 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 ayọ̀, kábíyèsí bàbá o, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o, ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́, ire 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 o, ire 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 ire, ire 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 ayọ̀, ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o, ìbànújẹ́ kò sí nílé mi o, mo dúpẹ́, ẹ pọ orúkọ Jésù. Ire lọ́tún, ire lósì wọnú ayé mi wá. Olúwa èmi náà fẹ́ ṣe rere. Ire yìí, ire ọmọ wọnú ayé mi wá. Gbogbo agbára tó mú kúrò, ẹ dá padà. Ire owó wọnú ayé mi wá. Lórúkọ Jésù, ire ìbùkún wọnú ayé mi wá. Ire kó dàpọ̀ mọ́ ayé ẹ o. Ire kó dàpọ̀ mọ́ ayé yín o. Ire kó dàpọ̀ mọ́ ìrìn àjò yín. Ire kó wọnú ayé mi wá, ẹ pèrè ẹ wọlé wá. Lórúkọ Jésù, ire ayọ̀ kó wọlé wá. Ire ọmọ wọnú ayé mi wá o, lórúkọ Jésù wọnú iṣẹ́ mi wá, ẹ pèrè yẹn kó wọlé wá, kò gbúdọ̀ fọ́ọ̀rù, lórúkọ Jésù pèrè yẹn kó wọlé ayé ẹ wá, pèrè yẹn let all those things to come into your life. Ire ẹ máa bọ̀, ire àṣeyọrí máa bọ̀, ilia makoria masaida indoria andori mesontolebo. In Jesus' name we pray, amen. Ẹnìkan gbà ẹ ṣe ká sọ fún Ọlọ́run, Olúwa kọ́ mi máa ṣe ìgbésẹ̀ tí màá gbé èyí tí ó mú ìyanu mi ṣẹlẹ̀. Olúwa kọ́ mi. Prayer is not a magic. Ọ̀pọ̀lọpọ̀ rò pé prayer is a magic pé bó ṣe làmí àdúrà pẹ̀lú ìgbésẹ̀ ní láyé ni o. N fẹ́ ká mọ̀ yẹn o pé ká bá gbà kan gbà orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù. Ṣùgbọ́n ọ̀nà náà ni ó máa kọ́yàn ní ìgbésẹ̀. Like you are even though you are a spirit, but you live in the physical world, that you have to do things physically sometimes. Yes, but truly you settle things behind the spirit realm, and also you have to do the physical thing. Bẹ́ẹ̀ ni májíìkì kọ́ pé àdúrà òun ṣe májíìkì o. Àpé ó ní nǹkan tí yàn á ṣe. Ó ní bí nǹkan tí yàn máa ṣe yẹn ní ọ̀tá gangan ò fẹ́ gbẹ́ lómi ìláyè ènìyàn fi ń gbàdúrà. Ẹlòmíràn business tó yẹ kó dáwọ́lé àbí ó ń dáwọ́lé ó ń ṣe pàbó tàbí Olúwa ohun tí màá ṣe èyí tí ó mú ìyanu mi ṣẹlẹ̀ ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi lónìí, ẹ kọ́ mi màá ṣe ohun tí màá ṣe tó ju ọ̀tá mi lọ tí ògo ayé mi á fi farahàn. He say show me, remember he say show me, fi hàn mí, show me a token. Lọ ṣe báyìí. Ọlọ́run fi hàn ó fi hàn Jákọ́bù ni ó
Jákọ́bù bá kú sílé Lábánì, ibẹ̀ náà bá gbàgbé ayé ẹ̀ sí. Lábánì amúnisìn kò fẹ́ kó lọ. Ìgbà tó lọ gan ó tún lé pé ó ò lè lọ bí kankan. Ó ní show me a token for good. Gbogbo ọ̀nà tí màá gbà tí ìrì ayé mi á fi ṣẹlẹ̀, business tí màá dáwọ́lé, ẹni tí màá pàdé lórúkọ Jésù tí ogun yóò fi ṣẹ́. Àyànà máa kó pátákátá yàgàbàyà lọ sí kò brondo kapele kẹtẹ. Ọ̀run ṣí sílẹ̀ nítorí ayé mi lórí ọ̀rọ̀ yìí ó. Ẹ po orúkọ Jésù, ẹni tó pa lẹ́nu mọ́ nítorí àgbẹ̀ ṣe ń pa wọ́n lẹ́nu mọ́. Ẹ fààyè oore ńlá gbà mí. Ẹ ṣèyanu nínú ayé mi yìí. Ẹ dáwọ́lé oore nínú ayé mi. Ojú ò gbọdọ̀ tì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ sọ fún Ọlọ́run, àkókò ti tó, jẹ́ kí ayé kí mi kú oríire. Olúwa, àkókò ti tó, jẹ́ kí ayé náà kí èmi náà kú oríire. O ti ń bá wọn ṣe tó, o ti bá wọn mú gèlè yáyáyá tó, o dẹ̀kan wá bẹ́ẹ̀ mú tiẹ̀. Ẹ po orúkọ Jésù. Olúwa, ẹ ṣe mí lóore ńlá, ẹ jẹ́ kí ayé náà kó kí èmi náà kú oríire. Ó ní jẹ́ òkan, ó ní is anything good can come out of Nazareth, but Jesus Christ came out of it. Ó ní jẹ́ òkan, ohun rere kan lè jáde láti Nazareth rí. Lápẹ́ Nazareth, gbogbo èèyàn tí wò bí pé ibi ìbànújẹ́ ni, ibi tí ò ní nǹkan kan ni. Nazareth, níbo ló ti wá? Nazareth, níbo, ẹ̀yin kẹ̀, níbo, ṣùgbọ́n nígbà tó ń sọ pé ẹnìkan àmàtí rí olùgbàlà báwo ní níbo ló ti wá, níbo ṣé Jerusalem ló ti wá ní nínú Bethlehem, no, Nazareth. Olùgbàlà wo ń bolo fẹ́ jáde bẹ̀, ṣùgbọ́n Nazareth nǹkan jáde ń bẹ̀ kẹ́yìn o. Jésù jáde ń bẹ̀. Jésù Kristi Nazareth, ó jáde ń bẹ̀. Ìpín Nazareth ó yí padà. Ẹ po orúkọ Jésù, ayé kí náà kó kí èmi náà. Kò gbúdọ̀ fún èmi rú. Àti lọ́mọ àti lọ́kọ láyé ò gbúdọ̀ fún mi rú. Àti níṣẹ́ rere àti kémi náà jẹ wọn mọ́ kí n má bàa jìyà lásán. Ẹjọ́ ṣẹlẹ̀ nú ayé mi. Kémi náà rí ọwọ́ yọ kí n rọ́wọ́ náà. Lórúkọ Jésù, ó yẹ ẹ fààyè rere lágbàmẹ́. Ó yẹ ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Olúwa fààyè gbà wọ́n yàn yìí ní ìrìn àjò ẹ. Lórúkọ Ọlọ́run fi ààyè gbà ọ́. Lórúkọ Jésù, kọ́lọ́run kó fi ìrìn àjò, kọ́lọ́run kó gbà ọ́. Kọ́lọ́run kó pàtàrí àmàkú sàkátà. Lórúkọ Jésù, ní orúkọ ìrìn àjò kó gbé ọ tọmọtọmọ. Oore kó farahàn nínú ayé mi. Ẹ fún mi lẹ́nu ọpẹ́ yìí o. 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 Ẹ fún mi ní testimony yìí. Ẹ fún mi ní testimony iṣẹ́ yìí. Ẹ fún mi ní testimony ọmọ yìí. Ẹ̀yin ọ̀run ẹ gbélé mi lọ́wọ́. Ẹ fún mi. Ẹ̀yin ọ̀run ẹ fún mi. Ẹ fún mi. Ẹ fún mi ní testimony àṣeyọrí. Ẹ fún mi ní testimony ìbùkún. Ẹ fún àwọn èèyàn yìí lónìí. Ẹ gbà á. Olúwa kó gbélé yín lọ́wọ́. Olúwa kó kọ́ yín mà ṣe. Olúwa kó gbélé yín lọ́wọ́. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo agbára tó bulẹ̀ ayé ẹni. Ẹnìkan wo, mò ń bẹ wí ni o. Gbogbo agbára tó bu ilẹ̀, tó bu iyẹ̀pẹ̀ ilé ayé ẹni, èyí tó dá ayé ẹni dúró, agbára yẹn kó dá asánú ayé ẹ lónìí o. Gbogbo bí tí ọ̀tá dá ọ dúró sí, lórúkọ Jésù, ọ̀run mú ọ kúrò ńbẹ̀. Gbogbo agbára tó bá bu ilẹ̀ iyẹ̀pẹ̀ ayé ẹni dání, pé ibi tó máa wà rèé, ibi tó sì dúró sí rèé. Lórúkọ Jésù, ọ̀run tú ọ sílẹ̀ ńbẹ̀. Lórúkọ ibi tán fi ọ sí, lórúkọ pé kíbi kó o wà. Wọ́n fi Pétérù sínú túbú, ọ̀run mú jáde ńbẹ̀. Agbára jíìn tó mú Pétérù jáde níbi táyé fi sí, lórúkọ Jésù, ibi tán fi ọ sí, ọ̀run mú ọ jáde ńbẹ̀. Ibi tó tààrọ̀ pé òun ó ti bá ọ̀wọ̀n ẹ̀ bọ́ ńbẹ̀. Lórúkọ Jésù, wọ́n ní bẹ́ẹ̀ níbi ẹkún, ibi ayọ̀ ní tiẹ̀. Lórúkọ Jésù, wọ́n ní bẹ́ẹ̀ níbi ìbànújẹ́, ibi ìbùkún ní ti ayé rẹ̀. Ibi tó ọ̀tá fi ọ sí, lórúkọ Jésù, wọ́n ní bẹ́ẹ̀ ńbẹ̀. Ibi tó rò pé wọ́n bá Jósẹ́fù ní ọ̀bá ńbẹ̀, Ọlọ́run mú jáde. Ọ̀run lórúkọ Jésù, agbára jíǹde mú ọ jáde. Olúwa mú ọ jáde ibi tó fi ọ sí. Ibi tó fi ayé wa sí, Olúwa mú ọ jáde. Abọ́ ńbẹ̀ nínú túbú, Olúwa mú ọ jáde. Lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Ilẹ̀kùn yẹ kó ṣí. Lórúkọ Jésù, ilẹ̀kùn yẹ kó ṣí. Ẹ gba ìtúsílẹ̀. Ibi táyé fi ọ sí pé kó wà, tọmọtọmọ tìrantìran, tilé. Lórúkọ Jésù, Olúwa mú ọ jáde. Ìpinnu ọ̀tá ò ní ṣẹ lórí ẹ̀. Bọ́n ṣe ro, Olúwa yí dànù. Bọ́n ṣe pèrò rẹ̀, lórúkọ Olúwa bàjẹ́. Ní orúkọ Jésù, gbogbo ìgbésẹ̀ ibi àwọn ẹni ẹ̀jẹ̀ lórí ayé ẹ̀ ó di asán. Ẹ lọ lórí ọ̀fẹ́ o. Olúwa kó sàmì ọ̀tún sí ọ lára. Oore ọ̀fẹ́ kó dájú fún ọ.
Olúwa kó sàmì oore sí ọ lára, gbogbo ojú tó bá ti rí ọ kó ṣe ọ lóore o, kán ṣàánú fún ọ, ò ní ṣẹkú kẹ́yìn, ò ní banújẹ́, ìmọ̀ Ọlọ́run fún oore inú ayé ẹni ó ṣẹ lórúkọ Jésù. Ètò rẹ̀ fún ìbùkún ni Olúwa yóò mú sí ìmúṣẹ, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. K'Olúwa kó súre sí ọwọ́ rẹ ní orúkọ Jésù. Ọwọ́ rẹ kó gba ìbùkún, lórúkọ ohun rere ò ní bọ́ lọ́wọ́ rẹ mọ́ lórúkọ Jésù. Ọwọ́ yín kó gba ìbùkún, Olúwa kó fọwọ́ kan ọwọ́ rẹ láti sísìn lọ lórúkọ Jésù. Gbogbo tó bá ti dáwọ́lé kó bẹ̀ sí yọrí sí rere ní orúkọ Jésù. Mo ní kí Olúwa kó fọwọ́ kan ọwọ́ rẹ láti sísìn lọ, gbogbo tó bá dáwọ́lé lórúkọ Jésù kó bẹ̀ sí ṣe rere. Let Jehovah God touch your hand. Ọwọ́ rẹ lórúkọ Jésù kó gba ìbùkún, ọwọ́ Ọlọ́run kó dàpọ̀ mọ́ ọwọ́ rẹ, ọwọ́ Olódùmarè kó dàpọ̀ mọ́ ọwọ́ rẹ, ọwọ́ Ọlọ́run alààyè kó dàpọ̀ mọ́ ọwọ́ rẹ ní orúkọ Jésù. O ò ní fi ọwọ́ yẹn gbọ́mọ sí o lórúkọ Jésù. O ò ní fi ọwọ́ yẹn gbé ọmọ sí ní orúkọ Jésù. Ẹ̀mí tiẹ̀ náà ó gùn, oore ọ̀fẹ́ dájú o. Ẹ lọ ṣeré, ìròyìn ayọ̀ ní ilé rẹ lórúkọ Jésù, ìròyìn ayọ̀ ní ọ̀nà rẹ, ìròyìn ayọ̀ ní òǹdàwọ́lé rẹ gbogbo, bẹ́ẹ̀ ni ó rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́, àmín, àmín lórúkọ. Thank you my daddy. Olúwa yóò ṣàánú fún ọ. Àkókò àánú ni Olúwa yóò fi hàn nínú ayé rẹ. Olúwa yóò ṣàánú fún ọ. Olúwa Ọlọ́run alààyè yóò ṣe àánú fún ọ. Wàá rí àánú Ọlọ́run gbà. Má bẹ̀rù, Olúwa yóò ṣe àánú fún ọ. Wàá rí àánú Ọlọ́run gbà, bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Ọlọ́run yóò sọ ohun rere di ńlá nínú ayé ẹ. Oore ọ̀fẹ́ yóò dájú fún ọ. Ìbànújẹ́ rẹ dópin. Ìbànújẹ́ rẹ dópin. Ẹ̀rù rẹ sá lọ, bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Jésù Olúwa wa. Kó rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ fún ọ. Kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ohun ọpẹ́ kó sì ṣẹlẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Jẹ́ ká fi ṣàkóso pé àdúrà tẹ̀síwájú gẹ́gẹ́ bí àkókò wa. I think Monday morning at midnight. The Lord will go strengthen and uphold you in the name of Jesus. And also, I don't know, it depends on the our time, our outreach this year. Let's see. The Lord Jehovah God will bless you and increase you. Ọlọ́run kó yọ mi ẹ sí mọ́, agbá àjíǹde kó wọnú mi ẹ lọ. Ọwọ́ Ọlọ́run kó dàpọ̀ mú mi ẹ, kó mú ìwòsàn wá o. Lórúkọ Jésù, gbogbo ẹni tó ń wọ́n ọmọ ẹ lọ́rọ́ mọ́ bí o. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó rántí rẹ bó ṣe rántí Hánà, èyí tó ṣe nínú. Gbogbo tó nílò fún ìyanu yìí kó tọ̀ ọ́ wá. Gbogbo tó wà tí ò jẹ́ kí ìyanu yìí ṣẹlẹ̀, kí Ọlọ́run kó mú ọ kú o. Kí ire kó dàpọ̀ mọ́ ayé ẹ o. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here. God bless you. Thank you.